àwọn alálùpàídà Íjíbítì, àwọn ológun Íjíbítì. The magicians and sorcerers of Egypt. Wọ́n sọ fún Pharaoh. They told Pharaoh. Wọ́n ní ìka Ọlọ́run lélẹ́yìn o. That this is the finger of God. Olúwa fọwọ́ rẹ kàn mí. Lord, touch me. Mo fẹ́ rí ẹ ní ìṣẹ́jú yìí. I want to experience you now. Let us pray. Father, in the name of Jesus, touch me today. In the name of Jesus, Lord, touch me today. I want to see your hands. I want to experience your hands this morning. Lord, touch me. Touch me, Lord. Touch me, Lord. Touch me, Lord. In the name of Jesus. Touch me, oh God. In the mighty name of Jesus. Touch me, Lord. Touch me, Lord. Lord, I want to feel your hands on me. Father, touch me. Touch me. Touch me. As the magician felt your finger, oh God, and they confirmed that it is the finger of God. In Jesus' name, I pray. Amen. Ẹ jẹ́ ká gbàdúrà. Let us pray. Kí èmi ẹni yín kó dẹ̀ lágbára. And I want your amen to be very powerful. Orúkọ Jésù o. Amen. Orúkọ Jésù o. Amen. Bíbélì wípé ọkọ ọba àti ìjòyè ó ń bẹ ní ọwọ́ mi. A fi gbogbo ọkàn ilé ẹ lọ́wọ́, àtẹni tí ó sọ̀rọ̀, àtẹni tí ó gbọ́. Ẹ̀mí mímọ́. Olúwa fọwọ́ kàn wá. Olúwa jẹ́ ká rí ìtúsílẹ̀. In Jesus' name. Everybody say amen, amen, amen. Oh yeah, in Jesus' name. Amen. Thank you, Sida. And Joko, We we give glory to God. We thank all of you who are people of God. We thank our fathers in the Lord. Mr. and Miss Pastor okay. Babawa, Ati Mamawa, okay. We appreciate you a lot. Anytime I'm in the midst of the children of God, I am always elated. All African problems, I've left them behind in the airport. Amen. I mean, mo ti rí ìdùnnú láàrin àwọn ọmọ Ọlọ́run in the midst of the children of God. And every time I'm in the midst of the children of God, I'm always happy. I know today God will give you honey. God will give you honey, sweetness. I'm in the book of Isaiah. The message that has been sent to you today. Chapter 43. Yes. Chapter 43. Mark 1 to 5. I'm going to read from verse 1 to verse 5. Ṣùgbọ́n nísinsìnyí báyìí ni Ọlọ́run wí, ẹni tó dá ọ Jákọ́bù àti ẹni tó mọ̀ ọ́ Ísírẹ́lì, má ṣe bẹ̀rù nítorí pé mo ti rà ọ́ padà, mo ti pè ọ́ ní orúkọ rẹ tí èmi ni ìwọ. Number 2. Nígbà tí wọ́n bá ń la omi kọjá, èmi ó pẹ̀lú rẹ, àti láàrin odò wọn kì yóò bò ọ́ mọ́lẹ̀. Nígbà tí wọ́n bá ń rìn nínú iná kì yóò jó ẹ. Bẹ́ẹ̀ ni ọwọ́ iná kì yóò rà ọ́. Ẹsẹ̀ ìkẹta, nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ, èmi ẹni mímọ́ Ísírẹ́lì olùgbàlà rẹ. Mo ti fi Íjíbítì ṣe ìràpadà rẹ, mo ti fi Ẹ́tópíà àti Ṣébà fún ọ. Nítorí bí ìwọ ti ṣe iyebíye ní ojú mi, tí ìwọ sì ṣe ọlọ́lá, èmi ti fi ọ. Nítorí náà èmi ò fi ènìyàn rọ́pò ẹ̀mí rẹ àti èèyàn dípò ẹ̀mí rẹ. Number 5 tó gbẹ̀yìn, má bẹ̀rù torí èmi wà pẹ̀lú rẹ. Èmi ò mú irú ọmọ rẹ láti ìlà oòrùn wá, èmi ò sì ṣàwọn jọ láti ìwọ̀ oòrùn wá. But now saith the Lord that created thee, O Jacob, and that formed thee, O Israel, fear not, for I have redeemed thee. I have called thee by thy name, thou art mine. When thou passest through the waters, I will be with thee, and through the rivers, that they shall not overflow thee. When thou walkest through the fire, thou shalt not be burned, neither shall the flame kindle upon thee. For I am the Lord thy God,
the Holy One of Israel, thy Savior. I gave Egypt for thy ransom, Ethiopia and Sheba for thee. Since thou wast precious in my sight, thou hast been honorable, and I have loved thee. Therefore will I give men for thee, and people for thy life. Verse 5. Fear not, for I am with thee. I will bring thy seed from the east, and gather thee from the west. Àkọlé tí a fẹ́ mi sí láàárọ̀ yìí. The topic that has been given to me for you this morning, Ìlérí Ọlọ́run fún àwọn ọmọ Ọlọ́run. the promise of God for the children of God. Ọlọ́run wa tí àwọn yìí This God that we see ó fẹ́ràn ènìyàn gan. loves men so much, Títí dé orí àgbélébùú. even unto the cross. Ọlọ́run fẹ́ràn ènìyàn tó bẹ́ẹ̀ gẹ́. God loved the world so much Bíbélì pé fọmọ fún rẹ̀ kan so fún ni láti that He gbà wá là. gave His only begotten Son to us to save us. Nípasẹ̀ kú ẹnìkan By the death of one, ló gbé èmi àti ẹ mọ́ra báyìí. He has embraced all of you and me. Nípa ikú orí àgbélébùú. By the death of the cross, Nípa ìjẹ̀ tó sàn ní Calvary. by the blood that flew even in Calvary. Nígbà tí ní ọdún kan around 1995 1 year about 1995, àwọn ẹnìkan bẹ ní agboolé nígbà tí dáàdi wa nígbà tí dáàdi mi kú ẹnìkan bẹ lágboolé wa kíní làwọn Anglican ni wọn ṣùgbọ́n gbogbo àwọn fámìlì tó kù Muslim ni wọn nígbà tá a wá délé gbogbo wọn yọ̀ mọ́ mi ṣùgbọ́n máa ẹ̀gbọ́n máa nìyẹn ilé ọ̀dọ̀ ẹ̀ ni mo dúró sí torí bó ti jẹ́ Christian yẹn ọkàn mi rọ̀ mọ́ gbogbo àwọn ìyá wa nílùú òkè àwọn ìyá arámọ́ àwọn ìyá adèjì àwọn ìyá búsàárì gbogbo wọn gbóúnjẹ wá ní òbíjẹ́ńjẹ yẹn. Praise the Lord. When I was growing up, in our compound there was a man who happened to be an Anglican. The other people are Muslims. But I'm so endeared to this Anglican man because I love him. Mọ́mí wọn béèrè pé níbo lẹ ti mọ́ra tí ó wá di wọ̀lọ̀wọ̀lọ̀ báyìí níbo lẹ ti mọ́ra. Mọ́mí mi bí mi léèrè bẹ́ẹ̀. My mother was asking me why I'm so endeared to them. What is happening? What actually made it to be so close? Mo ní Jésù ló mú wa mọ́ra. Then I told her that it was Jesus who actually endeared us to ourselves. Mo ń bá yín sọ lórí ìlérí Ọlọ́run fún ènìyàn. I'm talking to you on the topic, the promise of God for men. Ọlọ́run bá Jacob sọ̀rọ̀ ibi tí a kà. God told Jacob where we have just read. Jacob ni Ọlọ́run bá sọ̀rọ̀ ibi tá a wà. God was speaking to Jacob Nítorí ó ń la wàhálà kọjá lọ́wọ́. because he was going through certain challenges. Jacob ní bọ́bílẹ̀mù dé fún Jacob. There was problem for Jacob. Ísọ̀ dìde ogun sí. Esau has raised against Jacob. Ṣé àbẹ̀kú wà láti bẹ láàrin Ísọ̀ àti Jacob ní Jacob fi sá lọ sí ọ̀dọ̀ Lábánì ó dẹ̀ lò 21 years. You know, it was the conflict between Esau and Jacob that made Jacob to go to Laban and spend like 21 years. Nítorí pé ẹ̀rù Ísọ̀ bà á. Because he was afraid of Esau. Ṣùgbọ́n Ọlọ́run sọ wípé But God said, mo fẹ́ràn rẹ. I love you. Níbi tí mo fẹ́ràn rẹ dé. The extent of my love for you Olórí ni wọ́n yóò máa ṣe níbí. has made me to resolve that you will always be the Kò sí tí head. ìyẹn lè fi ìfẹ́ Ọlọ́run sí ènìyàn wé. There is nothing that compares with the love of God for man. Jacob lọ sí ìrìn àjò ọdún mọ́kànlélógún Jacob was on a sojourn for 21 years ní ọ̀dọ̀ Lábánì. with Laban. Ó fẹ́ máa padà bọ̀ wálé. And on his, as he was beginning to return, Ẹ̀rù Ísọ̀ bà á. he was afraid of Esau. Ṣùgbọ́n Ọlọ́run ti promise ẹ̀ wípé But God had promised him in this chapter that má bẹ̀rù do not be afraid. èmi ó wà pẹ̀lú rẹ. I will be with you. Bí ọba ńlá rékọjá iná kì yóò jó. When you go through fire, it will not burn you. Bí ọba wà láàrin iná kì yóò rẹ̀ ẹ́. When you go through fire, you will not be burned. Mo fẹ́ sọ kankan fún yín ẹ gbàgbọ́. I want to tell you something, and I seek your belief in this. Ayé ní iná tí wọ́n tán fi ń jóyàn. The world has its own fire that it uses in burning men. Ọlọ́run dẹ̀ ní iná tí wọ́n fi gba ènìyàn. And God has his own fire with which he saves men. Ẹ mọ̀ pé iná ìléru ni ọba yẹn dá tó ju àwọn ebéèrú mẹ́ta síbẹ̀. You know, the fire that man prepared was a furnace fire, Iná náà ló dó in inú. which he threw the 3 Hebrew women. Ọlọ́run fúnra ara rẹ̀ wá di iná tí ń jó nírun. And God himself became a fire that burned people. Gbogbo iná tí ọba dá kò ju àwọn ebéèrú mẹ́ta. The furnace fire that the king prepared did not burn the 3 Hebrew men. Ọlọ́run ní iná tí fi gba èèyàn. Ọlọ́run ní paná ayé. God has his own fire with which he delivers, and he is the one that quenches the fire of the world. Gbogbo ọba tó ń fi iná jóyàn ní kọ̀kọ̀. Every hand that is
using fire to torment you in the secret. ọwọ́ Ọlọ́run yóò gé ọwọ́ yẹn dànù The hand of the Lord will wither it this mo morning ní in mo Jesus' ní name. mo máa fẹ́ gbọ́ amen yín Ọlọ́run yóò gé ọwọ́ yẹn dànù Amen. The Lord will cut their hands. Bíbélì tẹ̀ wò yìí This Bible that you see, ìkà wà ń bẹ̀. there is wickedness. There are wicked people there. èèyàn rere wà nú ẹ̀. There are good people in it. Ọlọ́run kó gbogbo ẹ̀dọ́ ká lè kó ẹ̀kọ́ nínú ẹ̀. God assembled all of them for our examples. Bíbélì wípé The Bible says, èmi ni mo dá eré I am the one who made the elephant. èmi ni mo dá ibi I am the one who made the good and the bad. èmi ni kò yí padà. I am the one who never changes. Bíbélì wípé The Bible said, Jákọ́bù má bẹ̀rù Jacob, fear not, èmi ó wà pẹ̀lú rẹ. I will be with you. Bó o bá ń la iná kọjá When you go through fire, iná kì yóò jó ẹ. fire will not burn you. Bó o bá rìn nínú omi When you go through the rivers, ẹsẹ̀ ìkẹta yẹn wípé nítorí èmi ni Olúwa Ọlọ́run rẹ ẹni mímọ́ Ísírẹ́lì olùgbàlà rẹ mo ti fi Íjíbítì ṣe ìràpadà rẹ mo ti fi Etiópíà àti Ṣébà fún ẹ níwọ̀n bí wọ́n ṣe bí ẹni ojú mi tí wọ́n sì ṣe ọlọ́lá èmi fi ọ nítorí náà èmi ò fi ènìyàn rọ́pò ẹ̀mí rẹ àti ẹ̀dípò ẹ̀mí rẹ dípò kó o kú ẹni tó lè pàrẹ lọ́ máa gbakú yẹ kú. days of your death, he that pursues you will die that death in Jesus' name. ṣé ẹ mọ̀ pé You know, ṣé ẹ mọ̀ pé ìkà wà láyé. you know there are wicked people in the world. ṣé rí àwọn tí wọ́n máa fi ẹnu lu èèyàn. See, people who batters men with their mouths. a ní ẹ filẹ̀ ojú rẹ̀ máa já ẹ filẹ̀ a ṣe ẹnu tẹ̀ ń wò yìí a fẹnu lu yàn. They say, leave him, he will regret it. They use their mouth to destroy man. àwọn ẹlẹ́nu oró wà nínú ayé. There are people with vicious mouths. Jeremiah 18:18. Ìwé Jeremiah orí kejìdínlógún ẹsẹ̀ ìkejìdínlógún. yes. Jeremiah 18:18 ẹ máa gbọ́. nígbà náà ni wọ́n wí pé ẹ wá ẹ jẹ́ kí a pinnu ìwà bí sí Jeremiah nítorí òfin kì yóò ṣègbé ní ọwọ́ àlùfáà tàbí ìgbìmọ̀ ní ọwọ́ ọlọ́gbọ́n tàbí ọ̀rọ̀ lọ́wọ́ wòlíì ẹ wá ẹ jẹ́ ká fi àwọn wa lù ú kí a má ṣe kíyèsí ohun kan nínú ọ̀rọ̀ rẹ̀. Then said they, come and let us devise devices against Jeremiah, for the law shall not perish from the priest, nor counsel from the wise, nor the word from the prophet. Come and let us smite him with the tongue, and let us not give heed to any of his words. gbogbo ẹni tó fi ọ̀rọ̀ òdì sínú ayé rẹ ní kọ̀kọ̀ gbogbo ẹni tó kọ̀yìn sí tó tàka sí akọ́jú rí ọjà gbogbo ẹni tó sọ̀rọ̀ òdì sínú ayé rẹ gbogbo ẹni tó sọ pé àfilẹ̀ ń padà bọ̀ wá bá wa gbogbo ọ̀rọ̀ òdì tí ayé jù sínú ayé rẹ lórúkọ Jésù kó jáde bẹ́ẹ̀ padà. gbogbo àwọn tó lu àfọ̀ṣẹ. Those who used some enchantments. àwọn tó fi nǹkan sẹ́nu. Those who have put something in their mouth. àwọn tó fi ìwo sẹ́nu. That have put all gbogbo àwọn kinds tó of gbé things in ẹsẹ̀ their pè ní mouth. kọ̀kọ̀ ẹ̀mí mímọ́ yóò yí lé wọn lórí báyìí. The Lord will turn those things upon them in Jesus' name. ẹni tó kọ́ lu èpè nínú Bíbélì. The one who first used enchantment in the Bible. Senakeribu ni. Sennacherib. Ezekiel 21:21. The book of Ezekiel, ìwé wòlíì Ezekiel orí kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún. ìwé Ezekiel. Ìwé Ezekiel, the book of Ezekiel. 21. ẹni tó kọ́ lu èpè nínú Bíbélì bọ́ bẹ́ẹ̀ fún ẹ̀yìn lónìí tó kọ́ lu èpè tó lo gbẹtugbẹtu. Yes. 21. ẹ máa gbọ́ ṣé ẹ ti kà ẹ ti rí nítorí ọba Bábílónì dúró lórí ìyànà lórí ọ̀nà méjì láti máa lo àfọ̀ṣẹ ó mi ọfà rẹ̀ ó dá òrìṣà ní ọwọ́ ní ẹ̀dọ̀ ó wu ẹ̀dọ̀ màá túmọ̀ rẹ̀ fún yín ní ìsinmi báyìí adíyẹsẹ̀ bẹ̀rẹ̀ nítorí náà ọba Bábílónì dúró ní ìyànà lórí ọ̀nà méjì láti máa lo àfọ̀ṣẹ ó mi ọfà rẹ̀ ó dá òrìṣà ó wu ẹ̀dọ̀ ní ọwọ́ ọ̀tún rẹ̀ ní àfọ̀ṣẹ wà sí Jerúsálẹ́mù láti yẹnu rẹ̀ ní òlù láti yẹnu rẹ̀ ní pípa láti gbòǹ sókè pẹ̀lú ariwo láti ya
òòlù àti bodè láti mọ odi àti láti kọ́ ilé ìṣọ́ ṣùgbọ́n àfọ̀ṣẹ náà yóò dàbí èké fún Amen. For the king of Babylon, for the king of Babylon stood at the parting of the way, at the head of the two ways, to use divination. He made his arrows bright, he consulted with the images, he looked in the liver. At his right hand was divination for Jerusalem, to appoint captains, to open the mouth of the slaughter, to lift up the voice with the shouting, to appoint battle rams against the gates, to cast them out, and to build a falls. And it shall be unto them as a false divination in their sight. To them that have sworn oaths, but he will call to remembrance the iniquity that they may be taken. about 3 years ago Nǹkan bí ọdún mẹ́ta sẹ́yìn, a wà nínú pàdé àgbà we were in a prayer meeting mo wá sí kánsẹ́lì and à ń ṣe ìgbaniníyànjú. bàbá yẹn àgbàlagbà ni kò wá lọ́sàdùn mọ́tà bàbá kẹlẹ́ dúró dé yẹn ni kò dá mi lóhùn. That man was an old man waiting, and I was asking him why he was waiting. ìgbà tí mo wá dá lóhùn láti Then when I answered him, ó wá fi picture yẹn hàn mí ó lòun ya ọmọbìnrin kan lẹ́ẹ̀kan gbà mo ṣe kánsẹ́lì fún ó ní ṣe mo rí mo ní mo rí. he took a picture and he was telling me, he was showing me the picture and asked me if I knew when he was taking the picture during the prayer meeting. And I said, oh, I can see. ó ní níbi ọdún mẹ́sàn-án kó owó tó gbàgbọ́. Said about 9 years ago, before I became a believer, ó lòun ti ṣe ọmọbìnrin yẹn níkà. I had done evil to this woman. ó nígbà tí inú bí òun ó lòun fi àkọsẹ ṣépè fún. He said when he was angry, he used a kind of evil instrument to curse the lady. nítorí ó ń gbìjà ọ̀dàkùnrin tó gbìjà ní oníṣọ́. Because the woman was defending someone. I can't remember vividly now. mo lè sọ pé wọ́n mọ ẹ̀wọ̀n lẹ́kọ̀ọ́ ni kí ni tó ṣe báyìí ó nígbà torí ó lòun dẹ̀ fi nǹkan tó lọ ṣépè fún pé kò ní olùdókòwò ó ní bó ṣe wà yẹn ó ní alàgbà ó ní ọlọ́run tí bò ń pàdé ṣùgbọ́n ní ìṣe báyìí bí ní tòun rí báyìí òun mọ̀ pé ọwọ́ èpè òun wà lára ẹ̀. And then he was angry with the lady, and he used that thing to curse her. And he said this woman has been going about, and he can still see the effects of the curse he put upon her on her. wọ́n á sọ fún ọmọbìnrin pé tó bá ti padà wá ó sì sùgbọ́n kí n má jẹ́ kó mọ̀ kó n bá mi sọ̀rọ̀ òun náà máa wá sípàdé òun á máa lọ ṣùgbọ́n tí n bá dá mọ̀ tó bá di Wednesday ọjọ́ mẹ́jọ tá a bá ti ṣèpàdé lọ́wọ́ òun àdúṣe ìrọ́mọ̀ pé òun mọ̀ gbàdúrà pé bàbá wọ́n sọ pé kí n lè mọ̀ pé ọmọ tó ń sọ rè ìjà náà dá mọ̀ ṣùgbọ́n bàbá yẹn dá mọ̀ torí ọmọ àbúrò The man told me not to tell the lady about it, but he will be coming to church worshiping, and then anytime by the time he wanted to let daddy know the lady, he was going to be praying, and then he will be pointing to the lady. bó ṣe dé ọjọ́ Wednesday bó sá ìwà lè sùn láti Wednesday tá a ti ṣèpàdé yẹn tán Wednesday Thursday ọkàn mi sáà rò pé bó ni ayé ìmọ̀ ṣe ṣòro gbé jẹun kó ni wọ́n ṣe wá pàdé báyìí lẹ́yìn ọdún mẹ́wàá mo sábẹ̀rẹ̀ sí think. I was worried, questioning my heart how God could have made this man to meet this lady after about 10 years that he had done that evil. I was worried. gbogbo mi sábẹ̀ bẹ̀rẹ̀ tí o sì bàbá mo ní kò sí mo ní kí ni ìbàfẹ́ mú mi. People were asking me what was the problem, but I didn't declare to them. I was just telling them that I had a little fever. bá a sì wá lọ Wednesday tó dijọ́ kẹta àwọn ọjọ́ Wednesday làwọn ṣe pàdé yẹn. We usually go for our meetings on Wednesdays. So when it was Wednesday, ẹ̀yìn lẹ́yìn ni ó wà ní o tètè rí. the man was at the bar. ọwọ́ à ń fò kí o ṣe báyìí tí mo wá fi wò láti ọ̀kan lọ́ọ̀kan. So he was jumping up as he said, pointing his finger. ọwọ́ lọ sẹ́gun ọmọ yẹn ló ṣe báyìí ẹ̀yà olúwa kì í sábò. And as they were saying, everybody should pray. He was pointing to the lady in order to let me know that it was the lady he talked about. mo wá rán pásítọ̀ kan sí mi ní kọ́ lọ fọkàn pé tá a bá ti jáde kó mọ̀ sáré lọ kó rí mi. Then I sent a pastor to meet the man to tell him that as soon as the meeting finished, he should not go home immediately. He should see me before he went away. nígbà tá a wá sọ̀rọ̀ tó mo ní mo ṣáà béèrè ìrìn àjò ẹ̀fọ́ báwo ni kankan ni ó lóun ti rọ́wọ́ mú tẹ́lẹ̀ ó ní London ló wà náà ti dáhùn padà wálé o ó láti bí ọdún mẹ́sàn-án sí mọ́wá lóun ti délé báyìí ó ní gbogbo àlọ́ ló ṣe padà lọ ó ní wọ́n ṣe rí òun bó ṣe bá ṣe kankan
ó ní gbogbo nǹkan ṣe ẹ̀sìn kìíní báyìí ẹnìkan ló wájú pé kó wọn máa wá síbi àdúrà yìí ní olúwa yí ẹ̀ lẹ́nu bó ní fámìlì ọ ọmọ ìlú wo ni ọ bó mo tó gbọ́ béèrè gbogbo. I called for the lady that I would like to see her before she went home, so I probed into her life, trying to know where she started and all of that. She told me that she was working in London and she was living very fine, but all of a sudden she had some change of life and some awful things happened to her. mo wá wo lẹ́fẹ̀ẹ́ báyìí. Then I looked at her. mo ní pàtó wéṣì 10 years. I found out that they had wasted 10 years out of our time. nípa kí wọ́n máa fi kún òfin kan sẹ́nu ṣépè fún yìí. By the devices of the mouth, which people of wickedness used in cursing other people. mo wá ṣẹ̀tẹ̀ sínú àdúrà. Then I launched her into prayers. ọ̀rọ̀ tí mo lò lójọ́ náà náà rè. And the word that I used on that day is this that we are reading. ẹni tó kọ́ lu èpè tó kọ́ lu àfọ̀ṣẹ́nu bíbélì kò ní Sennacherib. The first person that first used enchantments in the Bible is Sennacherib. ẹ̀mí olúwa sọ fún mi pé The Spirit of the Lord told kí n me pray fún yín lónìí. that I should pray for you today. gbogbo ẹni tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí. Everyone that against whom they have used enchantment, gbogbo ẹni tí wọ́n ti fi nǹkan banu fún. those who have received evil curses from men, gbogbo ẹni tí wọ́n ti lu àdàbí tẹ́jẹ̀ ẹ̀yà mi àti bàbá wọ́n tí wọ́n ti lu àdàbí sọ̀rọ̀ òdì sí. those who have received curses from relationships, gbogbo ẹni tí wọ́n ti sọ̀rọ̀ òdì ọ̀rọ̀ agbára ọ̀rọ̀ ìfẹ́ ọ̀rọ̀ èpè ọ̀rọ̀ àfọ̀ṣẹ gbogbo ẹni tí wọ́n ti sọ̀rọ̀ òdì fún láyé lórúkọ Jésù iná yóò fọ́ dànù wá. mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé Ọlọ́run bẹ pẹ̀lú wa. I want you to know that God is with us. ibi tó lọ sọ fún Jákọ́bù rèé. This is where God told Jacob. ṣé ẹ mọ̀ pé You know, Lábánì ológun olórìṣà ní Lábánì. Laban was a man that worshipped Baal gods. ó pinnu láti bà ti Jákọ́bù jẹ́. He attempted to destroy the life of Jacob. òun ní Jẹ́nẹ́sì mo ti ń fọ yẹn ṣùgbọ́n Ọlọ́run I'm fúnra speaking from the rẹ̀ book of Genesis. But God himself Ọlọ́run bá Lábánì pàdé. met had an encounter with Laban. má fọwọ́ kan ọmọ yẹn. Do not touch him. Lábánì gan sọ fún Jákọ́bù Laban told Jacob, ó wà lọ́kàn mi it is in my heart láti ṣe ọ́ níbi. to do evil to you. Ọlọ́run bàbá rẹ̀ But God, your father, ó ní kí n má fọwọ́ kàn ẹ́. had told me not to lay hands on you. Ọlọ́run ló nífẹ̀ẹ́ wa lọ. God loves us so much. Ọlọ́run létò fún wa. God has a plan for us. nítorí wa ni Jésù ṣe kú. For our sake, Jesus Christ died. kò sẹ́ni tó lè kú fún èèyàn Jésù nìkan ló lè kú fún ènìyàn. No one can die for other men except Jesus. Jésù nìkan ló fẹ́ràn wa. Jesus loves us. ó rẹ́dì láti fi ẹ̀mí wa lélẹ̀. He was ready ó sì fi ẹ̀mí ẹ̀ lélẹ̀ ó sì gba to ènìyàn lay là. down his life, and he laid down his life in order to give salvation kò unto sí men. ọ̀rọ̀ kò sókun náà tí Ọlọ́run kò lè yanjú. No cause and no situation that God cannot solve. ohun tá a dìde rẹ̀ pé ká gbàgbọ́ All that we need is to believe him ká sì dé gbẹ̀kẹ̀lé ẹ̀ and to have faith in him. ká má jẹ́ kọ́kọ́ wọ́n dààmú ẹ̀. We should not let our hearts be troubled. níbi oṣù kẹsàn-án láti yà àwọn kan wọ mọ́tò About láti September last year, wọ́n wọ mọ́tò láti Pangrove. some people were coming in bus from Pangrove, mọ́tò yẹn wá ń pe Ìbàdàn. and the vehicle was advertising to the passengers bó sì lè that yẹ it pọ̀lọ̀ was rẹ̀ going to Ìbàdàn tó bẹ́ẹ̀ Ibadan. gẹ́. There was a very heavy traffic. wọ́n wá gba ọ̀nà Ìjẹ̀bú Òde. Then they had to take the route to Ijebu. nígbà tá a dáàrin méjì When on their journey, níṣẹ́ ni mọ́tò yẹn yàwó gbó lọ. the vehicle just veered into the forest tó bá ní kí gbogbo wọn bọ́lẹ̀. and told them to all come down pé ibi from tí the wọ́n dé boat. yìí o That where you are, tí wọ́n gba last prayer. say your last prayer. mọ́tò gbọ́mọgbọ́mọ ni wọ́n wọ̀. This vehicle belonged to abductors. ọlọ́kan wa ni wọ́n sọ pé àwọn kan ní a máa kọ́ parí nínú yín. And then he àwọn ní said, number one. and he said that man said there are some people amongst you who are not going to die today. pé káwọn èèyàn bọ́ sẹ́gbẹ́ kan báyìí. He said that those people should come aside, that they were the first set of gbogbo people ẹ̀ tẹ́ bá jọmọ Ọlọ́run nínú mọ́tò yẹn bọ́ síbí. that all of you who are children of God should come here. tọ́mọ̀ pọ́nmọ Ọlọ́run ni ọ́. And you know very well that you are a child of God. Just come here. ẹ̀yin lẹ́kọ̀ọ́ lọ́jú sẹ́fọ́ Ọlọ́run ẹ bọ́ síbí. That you are the people that will first die. You have to go and get the message to God. alóbìnrin kan ṣe báyìí. And then one of the women was
doing like this. bá a dàgbà bá a kú dàgbà á kú náà ni pé ọmọ Ọlọ́run ló wú. That if we are old, if we are not old, nínú we are still going to 18 die. I'm tí a mọ́tò child of yẹn kó God. nínú 18 tí mọ́tò Out yẹn of kó the 18 that the vehicle was carrying, lọ́nà mẹ́rin bá bọ́ síbẹ̀ pé ọmọ Ọlọ́run làwọn. 4 of them just came out and said, "We are children of God." lọ́nà kó gbọ́kàn lójú gbáà And then one of the Ìwọ lọmọ Ọlọ́run. slapped one of them. ọ̀lọ́ jíṣẹ́ fọlọ́ tàbí ọmọ ojú ẹ̀rí lónìí. And then they Nígbà bá told bẹ him orí that ẹ̀tàn. you are the child of God. By the time we cut your head today, you will go and get the message to God. wọ́n ní bàtà mẹ́rin dúró báyìí wọ́n kálukú ń sunkún. And then when the 4 of them were standing, they were crying profusely. láti mọ̀ pé ẹ̀yin mẹ́rin tẹ́ jáde ẹ̀yin gan ni ẹ lè bà iṣẹ́ wa jẹ́ ọmọ Ọlọ́run ni ẹ máa lọ. And then they told the 4 that you people who have come out and identify yourself as children of God, you are the people who can actually sabotage our efforts here today. Go away. lọ́kọ́ bá ní excuse o And then one of them said, "Excuse me, I am a pastor. I am a pastor." ẹni ọmọ Ọlọ́run làwọn nídìí. And then those people said, "No, we are in need of true children of God." ìgbà tó bẹ̀yẹn fún wa ní report. And by the time that woman was giving us this report, ó nínú gbóyè àwọn ọlọ́pàá lọ jáde àwọn ọlọ́pàá gan ló lídìí àwọn tó kù yẹn wọ́n line up wọn lọ. she said that it was even policemen that were leading the rest to the bush where they will be executed. wọ́n wá ní káwọn mú ẹ̀wù àwọn nítorí káwọn ti bá ti bú ẹ̀wù àti bàtẹ yẹn ó ló wọ̀ sí àwọn ọ̀sẹ̀ ìdẹ́wọ̀ àwọn ọmọ àkọ́mẹ̀wù kan ni ọ̀gá sọ pé ẹ̀wù mi pé ẹ̀bù kíta bẹ́ẹ̀ ó lẹ́gbẹ̀ẹ́ tó ń gbé lójú lọ ọ̀gá sá gbé kan ọ̀gá bá kálukú pé tiẹ̀ òun ń gbọ̀n báyìí ni ní ojú ẹ̀sà pé. Because they had earlier told them to put up their clothes. When they set them free, they told them to go and pick their clothes. afẹ́ wọ mọ́tò tó ṣí. They were even afraid to pick their own clothes. They had to pick one cloth and go away. wọ́n wá mọ́tò tó ṣí. And they were looking for a vehicle that was with a very cheap fare. gbogbo bí tí o bá jáde lọ láyé Ọlọ́run máa mọ́ ní tuyẹ̀ tàbí báyìí. In this world, the nítorí Lord mo bá ń ṣe will kọ́mọ̀ continue wípé to change. Ọlọ́run wa tá a sọ̀rọ̀ rẹ̀ yìí And you see this God we are talking about ó ní ìfẹ́ sí wa. loves us so much. ayé tí a wà nínú rẹ̀ yìí This world in which we are, láńsẹ̀sì tẹ́yìn ó fi gbé bẹ́ẹ̀. the license that we need to lead to survive in it and live in it, kọ́ di ọmọ náà. is that we should be children of God. láńsẹ̀sì tẹ́yìn ó fi gbénú ayé yìí The license for living in this world kọ́ di ọmọ náà. is that you should be a child of God. tó o bá ti ní láńsẹ̀sì ọmọ Ọlọ́run If you don't lọ́wọ́ have this license, wá dààmú ni you'll be troubled. ìka wà nínú ayé. There are wicked people in the world, àgàgà wa táwa láti Áfíríkà yìí. especially those of us that are from African continent. ayé ṣòro gbé o. This world is very Jésù hard to ló live in. jọba níbẹ̀ o. It's just Jésù ní that ìbẹ̀rẹ̀ rẹ Jesus o. Christ Jésù ní òpin rẹ o. reigns therein. Jésù ló ń jọba nínú ẹ o. Jesus bí is o bá the sí beginning and the Jésù end of it. ọ̀pọ̀ wa tá He a gbóyà reigns in it. àtẹni tó ń sọ̀rọ̀ There is yìí no Christ. á ti kú dá. All of us that are here, myself that I'm speaking, we would not be able to live. nítorí náà mo fọ Ọlọ́run bẹ̀ yín lálẹ́ láàárọ̀. Therefore, I beg of you, ìwé olúwa ká sọ pé di Jésù mú ṣàgbékalẹ̀. one song bí o sings like bá this. ojú kò ní tì ọ́. di Jésù mú Hold on to Jesus, ṣàgbékalẹ̀. trust in Him, bí o bá He will deliver you, kò ní tì and you will not be put to shame. kì í disappoint yẹn. He doesn't disappoint. the end tó bá máa parí báyìí ẹni tó ti lọ ní ọdún mẹ́ẹ̀ẹ́dógún tó bá dúró ẹni tó ti lọ ní 20 years tọmọ Ọlọ́run bá dé pẹ̀lú yẹn báyìí èyí ó ṣáájú rẹ̀ yọ kọjá ẹ̀. When a child of God gets into a place where people who have even spent like 20 years to get there, when a child of God appears there, he will even overtake them. ìtọ́nà fẹ́ ni pé tó bá ní kó dúró nínú ẹ̀rùn ṣáàjókòó tó bá ní kó jókòó nínú òjò ṣáàjókòó tó bá ní kó jókòó nínú ooru ṣáàjókòó tó bá ti ní kó dúró sí ṣáàjókòó. All that the Lord requires of you is to be obedient. Wherever He tells you to sit, just sit there. Wherever He asks you to go, go there. nígbà tó bá dé And when He comes, ẹ mọ̀ pé Ọlọ́run dé sínú ayé nìyẹn. you will know that God has actually come into the world. nítorí náà ní ọ̀rọ̀ àárọ̀ yìí Therefore, this morning, ẹ̀mí Olúwa ní kí n pray fún the yín. Spirit of the Lord said, I should pray for you. bá a bá rí ẹni tí wọ́n ti sọ̀rọ̀ òdì sí. If there be anyone to whom evil words have been spoken, tá a bá rí ẹni tó kọ̀yìn sí wọn báyìí tí wọ́n tàka sí kójú rí ọjà. if there be anyone who has turned their back and said, you will regret it. tá a bá rí ẹni tí wọ́n fi nǹkan tọ́nu fún. If there be anyone that has been enchanted,
sàgbé kíní kéèyàn máa ṣépè fún yàn ọ̀pọ̀ láàrin àwọn olóṣèlú. You know, the bewitching and enchantment and all sorts of clandestine things are common amidst politicians. ọmọbìnrin gbàdúrà. This woman prayed. bàbá yẹn wá ní tó bá di pé òun introduce ara òun sí i pé kò tí kò mọ òun kò mọ òun mọ òun o ṣùgbọ́n kò mọ̀ pé òun ni. The man knew her, but he did not know that it was her. mo wá yan àwẹ̀ fún mo yan àwẹ̀ ọjọ́ mẹ́wàá fún bàbá yẹn náà bá gba àwẹ̀ olúwa èmi ni mo sọ nígbà tí inú ń bí òun lòun onírìsí oníkìní yẹn olóríṣi mẹ́ta ni ó ní akọ lòun mú tó fi ṣépè fún mo ní sí akọ tó wà ní àwọn ní akọ wà bó wà onígbà tí inú ń bí òun nígbà yẹn òun ò dẹ̀ tí ì gbàgbọ́ ìgbà tóun wá gbàgbọ́ tó lọ ń bòun pàdé ó ní àìsàn ló sóhun tó ń gbé lọ ṣọ́ọ̀ṣì tóun ṣe tẹ̀sán yẹn òkú tóun fi wá gbàgbọ́ ó ní bó ṣe rí ọmọ yẹn báyìí pé èmi ni mo dẹ̀ dá ọmọ ìdúró tí òfin lọ mọ́ The man said he used an enchantment that is of male version and of female version. He used it against her. That was he was responsible for the travail of the lady. lẹ́yìn ọjọ́ ó parí àwẹ̀ ní ọjọ́ Saturday báyìí nígbà tó di ọjọ́ Wednesday làwọn British pè pé wọ́n ti rí ìwé ẹ̀tàn wá. And after the lady had fasted for like 3 days, lẹ́yìn ọdún it mẹ́wàá was after that time that the British government called her back, that they have found her documents that mo láláwo lọ was lá missing. And then I asked her what kind of dream she had. ó lórí pé èéfín jáde lórí òun. And she observed that flame was coming out of gbogbo ẹni tó her ti head. ju ọ̀rọ̀ òdì sí ẹ tàbí sínú ẹ̀yẹ tàbí ẹni tó ti fi ágéwé kọ̀kọ̀ yóò jáde báyìí yóò padà sí ara rẹ̀ lórí wáyé. gbogbo ẹni tó ti fi ágéwé kọ̀kọ̀. Everyone that has caused you in the secret, àárọ̀ ìdára. this money is very mo good. pray olúwa kí ni ká sọ olúwa ní kó pray lónìí gbogbo àwọn tó ti fi ọ̀rọ̀ òdì àwọn ọ̀rọ̀ òdì ọ̀rọ̀ àìtọ́ tí wọ́n ti fi sọ̀rọ̀ òdì sí wọn gbogbo àwọn tí wọ́n ti fi gégùn sí àmọ́ pé kíní tàn wí ẹni tó bá ní I lọ́wọ́ inquired of God this morning, and God was asking me to pray on people that have been caused. ẹni tó kí yìí lọ́wọ́ ọmọ àfisápò báyìí ni omi ìbẹ kékeré báyìí You know, omi people ìbẹ ní who have this mọ̀ thing, they keep them in their pockets. You don't even know that they are having this kind of thing. ní mọ̀ bó ṣe rí ẹfọmọyẹlẹ ọjọ́ mọ̀ síjọba tiẹ̀ o ní gọ́ọ̀mẹ̀ntì tiẹ̀ àfilẹ̀ bẹ́ẹ̀ o ní mọ̀ You would not know, but ṣùgbọ́n Ọlọ́run mọ̀. God knows. láàárọ̀ yìí This morning, Ọlọ́run wa kì í disappoint God doesn't disappoint. ẹ ṣáà dúró tì Just hold on to Him. ẹ ní táìmù fún Have time for Him. ṣé ẹ rí ní ìṣẹ́jú tá a fẹ́ wà yìí In this hour that we have come pẹ̀lú Ọlọ́run with God, Bíbélì wípé the Bible says pẹ̀lú Ọlọ́run that with God, ohun gbogbo ní ṣíṣe. all things are possible. gbogbo yẹ pé pẹ̀lú Ọlọ́run Everyone say with God, gbogbo ní ṣíṣe. all things are gbogbo possible. yẹ pé pẹ̀lú Ọlọ́run ṣe God, ohun gbogbo ní ṣíṣe. all things are possible. kò sí tí Ọlọ́run wa kò lè yanjú. There is nothing that God cannot do. Ọlọ́run wa jẹ́ mathematics God is a mathematician. kò sí tí kò lè ṣe. There is no equation He cannot solve. Ọlọ́run tó máa ń múrí jáde nínú àìrí. God brings out significant things from things that are even non-existent. ha Oh, ìkà wà. there are wicked people. gbogbo yẹ pé ha Anyone say, ìkà wà. ah! There are wicked people. ènìyàn Man, tó bá jẹ́ pé mi ni mo dá yín lé èèyàn ní tá pé mi mo dá yín bẹ́ẹ̀ ṣe dúró yìí. if I were your creator, ẹ ṣe báyìí sọlọ́run kò ṣe ẹ ṣe báyìí ẹ pọ́ lọ́run ṣe. do this to God. tó bá jẹ́ pé mi mo dá yín bẹ́ẹ̀ ṣe dúró yìí ìdàkúdà ni wọ́n dá yín tó mọ̀ pé èèyàn burú màá gbé ojú yín ojú yín màá gbé sẹ́yìn báyìí. I will just create you anyhow. irú eyes, I will position your eyes on your imú back. yín tá a tó wá sọ̀lẹ̀ báyìí mú mi mú yẹn wọ́n gbé orí ẹ̀ sókè tá a bá ti wú èmi yóò máa lọ sí sòròròròrò. And that your nose that is pointing upwards, I'll just suppress it and it will just be looking upwardly. olú bó ṣe gbé ọwọ́ méjì tẹ lọ́wọ́ méjì yìí As you have these two hands, ọwọ́ méje níbi jàlàmùjàlàmù. I will not make it that way. I will just make 7 very terrible hands. ṣùgbọ́n bíbélì wípé But the Bible says ó dá wa ní àwòrán rẹ̀. that God created us in His own image. Ọlọ́run fẹ́rẹ̀ èèyàn tó bẹ́ẹ̀ kẹ́. God loves man so much
àwòrán Ọlọ́run la jẹ́ báyìí. that He made us in His image. Ọlọ́run fẹ́ràn wa tó bẹ́ẹ̀ gẹ́. God loved us so much Ó dá wa ju ẹranko àti ẹyẹ lọ. that He made us more beautiful, more handsome than the animals in the Gbogbo field. atúnidá ènìyàn tó lóun ó tún wa dá. Àwọn ogun afọkókó ẹni ṣòfò. man that Àwọn wants tí to máa ń dá èèyàn recreate dúró. you, Àwọn tí máa ń that wéṣẹ wants to ayé stop ènìyàn. you, Àwọn tí that máa ń wants fi to orúkọ ènìyàn waste your ṣépè. time Gbogbo and use ọ̀rọ̀ your- òdì tí and ò mọ̀ chant nípa your rẹ̀ name. lórúkọ Jésù yóò jáde lára ẹ̀ lọ́wọ́lọ́wọ́. Send them out of your life in Jesus' name. Amen. Ìkà wà, There are wicked people, Ọlọ́run ti wà, and there is God. Ọlọ́run ju ènìyàn lọ. And God is God is greater than man. Ọlọ́run máa gba ènìyàn. God delivers men. Ọlọ́run máa dá ènìyàn nílé. He releases people from bondage. Ọlọ́run tún àwọ̀ yìí. This God that we see, Gbogbo agbára ló ń bẹ lọ́wọ́ rẹ̀. He has all powers. Ó lè pa, ó lè sọdá He yìí. can kill, He can make Mo alive. ti là járí mọ́mọ́ tán pẹ̀lú Ọlọ́run. I have gone through it and I know who God is. Ó ti gbà mí ibi tí èèyàn ti máa ń kú rí. He has saved me where men ought to Ó die. ti gbà mí ibi tí èèyàn ti ń kú rí. He has saved me where men ought to Mo die. ti bọ́ sínú irú ogun tí èèyàn tó pé èèyàn ìkọ̀yẹ́ kí èèyàn escape I ẹ̀. have been in an inexplicable and a very complicated problem before. Ọlọ́run yọ wá jáde nínú. But God delivered me from all of them. Gbogbo ogun tí ayé fi dá ẹ dúró, gbogbo ọ̀rọ̀ òdì tí wọ́n sọ sí ẹ, gbogbo ọ̀rọ̀ ègún, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo ọ̀rọ̀ àfọ̀ṣẹ, gbogbo ọ̀rọ̀ àfẹ̀túfẹ̀tù, gbogbo ọ̀rọ̀ àkàdàgbòdo, gbogbo ọ̀rọ̀ àbáràbá, lórúkọ Jésù yóò jáde lọ́wọ́lọ́wọ́. Mo máa gbàdúrà, I will pray yóò dẹ̀ ná mi ní ìṣẹ́jú mẹ́wàá. and I will just spend 10 minutes. Ní tí mo dẹ̀ nídìí lọ́wọ́ yín, And all I need from you ẹ̀ mo nídìí amen yín kó lágbára. is your very powerful and loud amen. Ẹ̀mí Olúwa sọ fún mi lónìí The bí Spirit of God told me today that gbogbo ọ̀rọ̀ ègún àti ọ̀rọ̀ òdì ni kò fi bú o. every word of enchantment and curse must be condemned today. Tí ẹ bá ka ìwé tí mo kà fún yín lẹ́ẹ̀kan yìí, If you read where I've read to you the other time, Ìsìnkẹ́lì 21:21 yẹn, ìwé wòlíì Ezekiel orí kọkànlélógún ẹsẹ̀ kọkànlélógún. ọba tó mú èpè lọ́wọ́ láti ṣépè fún Ísírẹ́lì yẹn, The king that was holding in his hand some evil instrument wọ́n pa á gbẹ̀gbẹ̀rẹ̀. was murdered. Gbogbo ẹni tó bá ti lórúkọ ọmọ Ọlọ́run, ó máa ń ṣẹ̀sìn gbẹ̀yìn. Everyone who confronts children of God will be ashamed in the end. Èmi mọ̀ pé láàárọ̀ yìí, I know this morning Ọlọ́run rán mi sí ọ. that God has sent me to you. Èmi mọ̀ wípé I believe and I'm convinced. mo fọlọ́ sí ẹlẹ́rìí Ọlọ́run rán mi sí ọ. I am convinced. God is my witness that God has sent me to you. Gbogbo ọ̀rọ̀ àtijọ́ àti ọ̀rọ̀ ègún, gbogbo Every ọ̀rọ̀ àtijọ́ word, ọ̀rọ̀ ègún, every word táyé of fi dẹ́ ẹ dúró, God that the lórúkọ enemy Jésù has yóò used gbiná dànù to bẹ́ẹ̀. catch fire in Jesus' name. Sọ̀rọ̀ kọ́ọ̀sì kan bẹ níjẹ́ àwọn ogun kan bẹ ní kọ́ọ̀sì nílẹ̀ Yorùbá. You know, there are some curses in Yoruba land. Ẹ jẹ́ kí n sọ méjì fún yín. Let me tell you two of them. Tó o bá ní Jésù, If you don't have Jesus, à ń pè kínní kan ní there's one thing. abímọjàtẹ́ nílẹ̀ Yorùbá. Abímọjàtẹ́. The words in English are a woman. Tó o bá ti bímọ fún ní ọjọ́ méje, o ò gbọ́dọ̀ jẹ nǹkan tó láta tó lépo, nǹkan tí ò láta tí ò lépo lọ máa jẹ That when you give birth for 7 days, you must not eat anything that has to do with salt or pepper. Tí obìnrin yẹn bá di ata láàrin ọjọ́ méje, ọmọ yóò kú. If the woman eat anything like pepper or salt, she will die. Ìdí náà tó bá ti bímọ, bá ti lọ́kọ nídìílé yẹn, wọ́n sọ fún ẹ pé nídìílé yẹn pé ẹ̀yà nínú ilé wa yóò tó bá ti bímọ o, má di ata má jẹpo fọjọ́ méje o, torí tó bá jẹ ata tó jẹpo, ọmọ tí ẹ bá ọmọ ó wà dáadáa nílẹ̀ Yorùbá. That is why. Sáré ìtọ́lẹ̀ fún ni pé mo máa rọ̀ṣẹ̀ olórí ẹrú obìnrin ló fi wọ́n ṣépè nídòdó lónìí yẹn, ẹni tó bá wọnú ẹ̀ èmi má kó wọn jáde nínú pàdé àdúrà ni. Àwọn mẹ́tàlá máa pè, àwọn ìdílé abímọjàtẹ́, àwọn ìdílé olómi tútù. Tọ́jú pé tí wọ́n bá bímọ báyìí, dípò tí wọ́n fi máa fomi gbóná jóra, omi tútù wọ́n fi máa jóra. Àwọn ìlà pè ní wọ́n á ní ọmọ olómi tútù ni o. Tí a bá fomi gbóná bà lára báyìí, ẹ̀jẹ̀ ọmọ ya lára ẹ̀ ni. Ẹ̀jẹ̀ ọmọ ya kò ní dúró. Ìyẹn pè ní ìdílé olómi tútù. Tó o bá wọnú Jésù, tó o bá tètè bá kọ́pínẹ́ǹtì yẹn jẹ́, ńgbà bá pè wọ́n jáde, ńgbà pé ẹ̀yin ìdílé abímọjàtẹ́ jáde, ẹ̀yin ìdílé olómi tútù ẹ jáde. Ńgbà tí wọ́n bá jáde, wọ́n á máa wò wọ́n. Tó bá ti wà nínú oyún yẹn, a máa lọ ẹtì wọn ni tó bá fomi gbóná jù láàrin tí wọn tí yóò bá gba àkùtàn tí yẹn tó bá fi bímọ ẹ̀jẹ̀ ọmọ ìjà lára omi ọmọ ìjà lára pé wọn ní ọmọ ní ìdílé olómi tútù ló ti lọ́kọ kí ló dé tó tètè béèrè kí ló tètè sọ wọn máa sọ pé ẹyẹ lọ rí dókítà ẹ̀jẹ̀ ń ya lára rẹ torí pé ìdílé tó ti lọ́kọ yẹn ìdílé olómi tútù ni
ẹ̀rí torí pé nígbà tí àwọn ọmọ ilẹ̀ ni pé àwọn ọmọ iye máa já ni nígbà tí wọ́n máa tọrọ ọmọ yẹn ọ̀dọ̀ Ọ̀ṣun ni wọ́n ti gbà á nínú kòkò Ọ̀ṣun ni wọ́n ti bomi mu níbi àyà wọn tí èèyàn máa domi gbóná lẹ́jà lórí kọ́mọ́kù. In those families, there are some proprietary covenants. Yes, in those families, okay. Amen. Amen. Ìkejì ni ìdílé Abímọjàtẹ́ sẹ́ẹ̀rí obìnrin yẹn ẹ lọ wádìí ẹrú ni wọ́n mú obìnrin yẹn lẹ́rú ìgbà tó ń wọ bíi 50 years náà ni ẹ jẹ́ kọkùnrin kó súnmọ́ obìnrin yìí bóòlù obìnrin ṣe wà láì ní bímọ láyé bíbí pé àwọn àgbààgbà kan ẹ lọ wádìí ilẹ̀ Yorùbá wọ́n wá súnmọ́ obìnrin yẹn ó bímọ ìgbà tó wá fẹ́ bímọ àwọn ìyàwó lé pé ẹrú náà má fẹ́ bímọ ọmọ tẹ́lú bá bí ẹrú náà ní ọ̀yà wá lọ mú nǹkan wá lórí àjà orí àjà lógún bẹ̀ ló bímọ sí ìgbà tó bìnrin yẹn bímọ tán àwọn obìnrin wà mú gàárì àti epo pupa wọ́n máa kù wọ́n á ní kó jẹ wọ́n náà bímọ náà lé wọ́n náà fẹ́ dọ́lọ́mọ ọjà máa jẹ fódìdí ọjọ́ méje ìgbà tó wá di ọjọ́ kẹjọ tó fẹ́ sọmọ lóko àwọn àgbààgbà wà lé àwọn obìnrin tó àwọn àgbààgbà ọkùnrin wọ́n wá lọ mú ọbẹ̀ tó ń dín ọbẹ̀ fún wọ́n fẹ́ràn sí wọ́n gbé síwájú ẹ̀ wọ́n wá ní pálọ̀ tó fi mí ẹran sí nígbà yẹn lóní lọ́wọ́ tọ́bẹ̀ yẹn wò lóní ọbẹ̀ ló dùn báyìí látọjọ́ méje tí mo ti bímọ gbogbo ẹ̀yin màmá yìí gbogbo ẹ̀yin màmá yìí gbogbo ẹ̀yin màmá yìí ẹlẹgbẹ́ gàrí àdékùn là ń pò fún dání mọ́ ọjọ́ láti jọ́ méje tí mo ti bímọ ẹgbẹ́ tẹ́yìn náà bá bímọ tẹ́ ẹ bá jẹ ká látẹ̀ báyìí ọmọ yìí ò ní dúró ó bọ̀rọ̀ alẹ́ ni ó ṣe pẹ̀pẹ̀ lára tútù tẹ́yìn náà bá bímọ inú ilé gbogbo ọmọ tẹ́ bá bímọ ọmọ kú ni ìyá ọjọ́ méje la jẹ́ fún mi ní gàrí àtẹ̀kùn lẹ́ni mọ́ ẹjẹ́ ẹ̀yin màmá ọlọ́pọ̀lọ́ sí o nígbà ní kìnnìún bí mo kọ́ ẹ̀kọ́ ìmọ̀ kú ẹ bá sọ di òfin wa ní ìdílé Abímọjàtẹ́ ló ti lọ́kọ tó bá ti bímọ mọ́sẹ̀ kan tó bá ti lú òfin yẹn àwọn adókòtì mọ́tẹ́ lọ mọ́mọ́ kú torí pé ìdílé Abímọjàtẹ́ gbogbo àwọn kọ́ọ̀sì tó wà nílẹ̀ gbogbo àwọn kọ́ọ̀sì mímọ́ tó jẹ́ pé èèyàn náà kọ́ọ̀sì yẹn ti wá ṣé ẹni gbogbo kọ́ọ̀sì àti gbogbo èpè àti àfọ̀ṣẹ tí wọ́n jù sí ẹ lára iná yóò ladà àwọn ibi tí a ti ní wàhálà. There are some places where we have gotten problems. Ibi tí wàhálà jẹ́sẹ̀ tí ń wà nìyẹn nídìílé tiwa tó bá bímọ wọn ò gbọdọ̀ jẹ ẹ̀fọ́ òdú tó bá jẹ ẹ̀fọ́ òdú inú rẹ̀ máa wú kú ni. In our own family we must not eat a kind of vegetable. Bẹ̀rẹ̀ tí èmi ìyàwó máa rí ẹ̀ tó jẹ́ bàbá wa pé wọ́n bí ọmọ lọ o ti lọ́kọ nídìílé yìí wọn èdè ẹ̀fọ́ òdú mọ́ fọkọ rẹ̀ jẹ́njọ́ fún jẹ́njọ́ náà lẹ́kú o. Gbàrà tí mo gbàgbọ́ tó wájá pé lọ́ọ̀tọ́ Ọlọ́run lè gbà mí Ọlọ́run tí mo rí tó ga tó dọ̀run tó pè mí lórúkọ yìí màdàmú ẹ lọ ṣe ẹ̀fọ́ òdú wa mo ní ẹ ṣe ẹ̀fọ́ òdú And I told the woman to go and bring that vegetable. ẹgẹ ẹja alárẹ̀ sí ẹ mọ̀ tẹ́ pé ẹja alárẹ̀ ẹgẹ ẹja alárẹ̀ sí n bá bọ́ sílé ló gbé ọmọ kò bá mi mo ní ara tọ́wọ́ pé lóòótọ́ mo fojú wọn kó lè gbà mí mo kó ẹ̀fọ́ yẹn jẹ mo kó jẹ mo jẹ tán mo gúnfẹ̀ mo ní ẹ̀yà mo ti fẹ́ máa wú nìyẹn mo sá wù inú ọmọ wù jọ́kejì inú ọmọ wù. Second day I am not feeling anything strange. Ọlọ́run yìí. Then I said, this God, I'm going to follow you for the rest of my life. Orúkọ Jésù máa pa ìgbọràn. The name of Jesus neutralizes every cause. Ó máa pa covenant burúkú run. It breaks the covenant. Nílẹ̀ Áfíríkà covenant burúkú onírúurú covenant. In Africa there are all kinds of covenants. Ìdí nìyẹn tó bá ti ń lálàá tó rí pé òun bẹ̀rẹ̀ nílùú Èkó ọ̀rọ̀ tó bá ti lálàá pé ọkàn lálàá sẹ́mi pé táyé bá gbà mí èyí kò nídìí kọ́ wọ play ojú ẹsẹ̀ wọn ti gbé ẹ débẹ̀ lóru lójú ẹsẹ̀ ọkàn lálàá pọ̀ bára ẹ Nàìjíríà ọwọ́ àbára ẹ ní family rà. Therefore when you dream and you find out that you dream that you are in Nigeria all of a sudden. Ogun tó ń lájà yìí o láti ilé ló ti wá. That is that problem you have experienced from home. Then you dream and you meet yourself with your family house. And then you are going around. Aláburúkú yà covenant This problem is from home. Tàbí kò lálà kó olú aṣọ kò máa fẹ́ kó fẹ́ máa wẹ̀dẹ̀ wò lójú àlà ìyẹn pé wọ́n sọ fẹ́ pé gbogbo nǹkan tó fẹ́ máa ṣe wọ́n fẹ́ máa ṣe láṣẹ tì
Go and pray. and then you dream and you find out that you are bathing in the public, the meaning is that you need to go and pray. Nítorí náà láàárọ̀ yìí. Then therefore this Ẹ̀mí morning, Olúwa sọ fún mi pé. the Spirit of the Lord told me Gbogbo tán that pè ní covenant. what Gbogbo tán pè is ní called èpè. covenant, Gbogbo tán pè ní àfọ̀ṣẹ. Call. Gbogbo ẹ̀mí àfinúbàdéjà. Enchantment. Gbogbo ẹ̀mí àtàkà. Gbogbo ẹ̀mí Dinner wrangling. gbogbo ẹ̀mí àparò kò ní ga jù kan lọ. Ní òní gbogbo tí wọ́n fi àwọn ṣe, gbogbo tí wọ́n fi èpè ṣe, gbogbo tó fi ègèdè ṣe, gbogbo tó fi àdàbí ṣe, iná yóò jó dà lọ́wọ́lọ́wọ́. consume the fire in Jesus' name. Nítorí náà, Jésù fẹ́ràn wa. Jesus loves us. Lọ sọ pé tẹ bá ń la iná kọjá. And when you go through fire, Ní báyìí, now mo fẹ́ gbàdúrà sá, I mo want fẹ́ to gbàdúrà mọ̀. pray. I want to pray. Ẹnáwó ọ̀tún gbogbo ìwà. Raise your right hands like this. Oníṣègùn làwa nìyí, Jésù àbánidárò. Ọ̀rọ̀ rẹ̀ mú ni láradá, àìgbò òun ti Jésù. Irú dídú lórí ìṣẹ̀dá, orúkọ dídùn ní àwọn. Ọwọ́ Ọlọ́run Olúwa wọnú ọwọ́ ìlọ. Ọwọ́ Ọlọ́run Olúwa wọnú ọwọ́ ìlọ. Bíbélì gba Dáúdù sílẹ̀, aláàárẹ̀ sì ní ìsinmi. Adúró bí ní orúkọ rẹ̀ àdàbí tí a bá mú báàlì mọ́rí àjò. Adúró bí ní orúkọ ẹni tó dá ayé àti ọ̀run, lórúkọ ẹni tó kú tó jìnnà lọ́kẹta. Ọwọ́ yìí agbára ìtúsílẹ̀ Olúwa wọ bẹ̀ lọ. Ẹ dìde sáà, ẹ dìde mọ̀, gbogbo ẹnìbọ̀dì ẹ dìde. Mo fẹ́ pray fún wa. Ta ló fi ẹ́ bú ní kọ̀kọ̀? Who has caused you in the secret? Ta ló lo ọ̀rọ̀ òdì sí ẹ? Who has used untoward words against you? Ta ló sọ pé ojú rí ọjà? Who has said you will regret it? Senakérúbù àwọn ọmọ ẹ̀ ló pa nítorí pé ó dojúkọ ìmọ́lẹ̀. Sennacherib was murdered by his children because he was confronting Mo fi Ọlọ́run bẹ̀rẹ̀ ní ìṣẹ́jú yìí. I plead with you this hour. Ẹgbẹ́ ọwọ́ yẹn lè gbá yàyé tàbí orí yín. Put that your hands on your chest or on your head Ìmẹ́rin yìí ó dẹ̀ lágbára. and let your amen be powerful. Bẹ́ẹ̀ ti ṣe ní ìtòrú yẹn, tí n bá ní ẹ ṣe mẹ́rin mẹ́ta, ẹ ṣe. Tí n bá ní ẹ ṣe méje, ẹ ṣe. Ẹ̀mí Olúwa sọ fún mi wípé I ask you to say amen 3 times, you do it. àwọn tí wọ́n fi ọ̀rọ̀ òdì sí wà níbí. The Spirit of the Lord had told me that there are some people that have been caused in this place. Ní ìṣẹ́jú, á dẹ̀ rí àmì nípa agbára orí ọ̀fẹ́ Ọlọ́run. And instantly we will see the hands of God. Ẹ kàn jẹ́ kí àmì ẹ̀mẹ́rin yín kó sharp. But let your amen be very sharp and sound. Orúkọ Jésù o! Orúkọ Jésù! Orúkọ Jésù! Mo wẹ̀ nínú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Mo bú ẹ̀jẹ̀, mo fẹ́ jẹ̀wẹ̀, mo wí ọmọ mu ọya. Mo gbàgbé àṣẹ authority láti tú àti láti dè àdàbí tá a bá nípè. A mú ẹ̀jẹ̀, mo fẹ́ jẹ̀wẹ̀, mo mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn. Ohun tí a bá tún ní láti tún, tá a bá dè ní láti dè. Ní tí a bá dè ní tá a bá ní láti parun. Torí náà mo wọ ẹ̀jẹ̀, mo fẹ́ jẹ̀wẹ̀, mo lú ọ̀rọ̀ inú ìwé John 1:1. Àdúrà ọ̀rọ̀ tó wà ní àtìkọ́ ṣe ọ̀rọ̀ sí wa pẹ̀lú Olúwa. Olúwa sì ni ọ̀rọ̀ náà. Inú ìlà dáhùn gbogbo. Lẹ́yìn rẹ̀ kò dáhùn kan. Mo lú ọ̀rọ̀ lónìí, gbogbo àti lu òdì ọ̀rọ̀ sí níbí lónìí. Èmi lu ọ̀rọ̀ tó gbé ọ̀rọ̀ mi. Mo lu ọ̀rọ̀ tá a fi dá ayé àti ọ̀run. Gbogbo àwọn tí a ti sọ̀rọ̀ òdì sí. Gbogbo àwọn tí a fi gégùn ní kọ̀kọ̀. Gbogbo àwọn tí a fi ẹ̀fọ́ ṣe tàbí èpè tàbí àkàràbá. Gbogbo àkẹ́rẹ́gòdò gbogbo ọ̀rọ̀. Gbogbo orí iṣẹ́ ayé gbogbo. Amen mẹ́ta fáyà mẹ́ta. Gbogbo orí iṣẹ́ àbọ̀dè ẹ̀mí mímọ́ ọ̀yá dìṣọ́ rẹ̀. Dìṣọ́ rẹ̀. Gbogbo ogun. Sílẹ̀ náà fẹ́ dìde nù. Sóò náà fẹ́ máa ṣe nǹkan dáadáa nù. Sóò náà fẹ́ máa jẹ́ iye ọmọ nù. Sóò náà fẹ́ kọjá nìyẹn. Gbogbo ọ̀rọ̀ ègún, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo ọ̀rọ̀ tó lòdì sí Ọlọ́run nínú ayé yẹn tẹ́ wà bí lónìí. Gbogbo ọ̀rọ̀ tá a fi àfọ̀ṣẹ sọ, èyí tá a fẹ̀mí àjẹ́ sọ,
èyí tá a fẹ́ mí òkòkò sọ, èyí tá a fẹ́ mí oṣó sọ, èyí tá a fẹ́ mí èpè sọ, èyí tá a fẹ́ wí àtẹ̀gbò sọ, èyí tá a fi àdàbí sọ. Amen méje, fáyà méje lẹ máa fi dá mi lóhùn. Gbogbo ọ̀rọ̀ ègún ọ̀rọ̀ èpè ní gbogbo ara ẹni tó wà níbí lónìí ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ó yá jáde! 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 Iná jó dànù! Iná jó! Iná jó! Iná jó! Iná jó! Gbogbo ẹni tó fẹ́ gàdàgodo ìkọ̀kọ̀ tì ọ́. Gbogbo ẹni tó lo àkàràbá. Gbogbo ẹni tó lu àgádágodo pójú rí ọjà. Mo dúró bí wòlíì Elédùmarè. Mo dúró ní orúkọ tí Jésù Násárẹ́tì. Gbogbo àkàràbá, gbogbo àgádágodo lórúkọ Jésù Násárẹ́tì. Amen mẹ́ta wáyà mẹ́ta lórúkọ Jésù. Olúwa bọ́m̀bù ẹ̀. Bọ́m̀bù ẹ̀. Bọ́m̀bù ẹ̀. Bọ́m̀bù ẹ̀. Bọ́m̀bù ẹ̀. Bọ́m̀bù ẹ̀. Gbogbo ẹni tó fi ẹ́ sùkà. Gbogbo ẹni tó rojọ́ rẹ níbi tí ojú rẹ kò tó. Gbogbo ẹni tó fi ẹ́ sùn nípàdé òru. Ẹni tó fi ẹ́ sùn nípàdé ìtàwọn ẹlẹ́yẹ. Ẹni tó fi ẹ́ sùn, ẹni tó lísì ẹrù rẹ, tó lísì ọmọ rẹ, tó lísì iṣẹ́ rẹ. Lórúkọ Olúwa lónìí, mo rẹ́ ọ̀rọ̀ jáde, ọ̀rọ̀ tó ju ọ̀rọ̀ lọ́rọ̀ tí gbé ọ̀rọ̀ mi. Ọ̀rọ̀ ní ìwé John 1:1, episode John 1:1. Lórúkọ Baba, lórúkọ Ọmọ Ẹ̀mí Mímọ́, gbogbo ọ̀rọ̀ tó yàtọ̀ fún ọ̀rọ̀ Ọlọ́run tá a fi dì ọ́. Mo rí iná jáde, amen mẹ́ta, fáyà mẹ́ta, gbogbo àjòjì ọ̀rọ̀ tó dì ẹ́. Lórúkọ Jésù, ọ̀yà kò lànà bẹ́ẹ̀. Kò lànà, kò lànà. Gbogbo tó yẹ kó o ti ṣe láyé tí ẹ ti ṣe. Gbogbo tí wọ́n fi òru gbà lọ́wọ́ rẹ. Gbogbo bí tí wọ́n ti dìlé ẹ bí ìdílé tẹ̀. Gbogbo tó ti jù ẹ́ sínú go slow. Mo wí ní orúkọ Olúwa, lórúkọ Jésù, ó yá jáde ńbẹ̀ lára. Lórúkọ Jésù, ó yá jáde ńbẹ̀. Lórúkọ Jésù, ó yá jáde ńbẹ̀. Ẹ gbóhùn Elédùmarè. Èlé kàtáyà bàná. Gbogbo ẹni tó súnmọ́ ẹ tó pa ẹ́ lára. Gbogbo ẹni tó súnmọ́ ẹ tó jẹ ọ́ lẹ́sẹ̀. Gbogbo ẹni tí fi gíláàsì àjòjì wádìí rẹ. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Amen mẹ́ta fáyà mẹ́ta. Olúwa bọ́m̀bù ẹ̀ dànù. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Gbogbo ègún èpè, gbogbo ọ̀rọ̀ ègún, gbogbo ọ̀rọ̀ èpè, gbogbo kọ́ọ̀sì, gbogbo ègún ìdílé, gbogbo èpè ìdílé. Lórúkọ Jésù kó gbiná bẹ́ẹ̀. Gbogbo ẹ tó fẹ́ sọ ẹ́ di amúnisìn. Lórúkọ Jésù Násárẹ́tì lónìí, Ọlọ́run tó mú Jósẹ́fù jáde ní abẹ́ ẹ̀wọ̀n tó sì mú sí ipò ńlá. Gbogbo ibi tó wọ́ sí tó ti ń rá bàbàbàbà lórúkọ Jésù, ó yá jáde bẹ́ẹ̀. Káàdì òmìnira, ẹ rògolo, ẹ rọ̀wọ́ mú o, ẹ rògolo, ẹ rògolo, ẹ rògolo, ẹ rògolo, ẹ gbọ́dọ̀ Olúwa lẹ́nu mi, ẹ rògolo. Gbogbo ẹni tó bá lóun ó di ẹ lọ́wọ́. Gbogbo ẹni tó bá lóun ò ní jí ọ kọjá. Amen mẹ́ta fẹ́yà mẹ́ta yóò jáde láàárọ̀ kò ní wọlé lálẹ́. Bẹ́ẹ̀ ni yóò rí. Iṣẹ́ ìrẹsẹ̀ yóò máa lọ sókè. Yóò di ní ńlá. Ẹ rí ọwọ́ Ọlọ́run. Májẹ̀mú ọ̀rọ̀ ó jà fún yín. Ẹ rọ̀wọ́ mú. Ẹ rọ̀wọ́ mú. Ẹni bá lóun wọn máa wádìí ẹ láti Áfíríkà yóò fẹ̀mí ẹ̀sẹ̀ tuntun ọ̀. Ẹni bá lóun wọn máa wádìí ẹ, wọ́n máa wádìí ẹ, wọ́n máa wádìí ẹ, wọ́n máa wádìí ẹ. Lórúkọ Jésù, ẹ̀mí mímọ́ iná ọ̀run ó gbé dànù. Bẹ́ẹ̀ ni ó rí. Àṣẹ́gun, ẹ̀jẹ̀bò, èdìdí ọ̀run di. Àṣẹ́jọ́ngbò, ẹ̀jẹ̀bò, èdìdí ọ̀run di. Àṣẹ́gun, ẹ̀jẹ̀bò, èdìdí ọ̀run di. Amen mẹ́ta fọ́yà mẹ́ta hallelujah mẹ́ta tó gbóná lórúkọ Jésù gbọ́ntà wí lónìí. Olúwa fàṣẹ dé.